Mo kí gbogbo yín o. Orúkọ mi ni Rasaq Malik. Mo wà lára àwọn tí ó ń tukọ̀ ẹgbẹ́ àtẹ́lẹwọ́. Mo dé bí mo ṣe ń dé o. Mo dé bí mo ṣe ń dé, wọn nífẹ̀ẹ́ ló mi ṣe mí, wọn nífẹ̀ẹ́ ló mi ṣe yín. Ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa jẹ́ ti gbogbo wa lọ́jọ́ gbogbo. Àní kí n tó bẹ̀rẹ̀ eré mi lónìí orí bá o. Ìbà Ẹlẹ́dùmarè ọba mi o. Ọba tó ti ń bẹ káwa tó máa bẹ, ọba tí ó sì máa bẹ nígbà tá ò bá sí mọ́. Ẹgbóhùn lọ́ba ní ọba ọlá, ọba títí ayérayé ọjọ́ gbogbo. Ó ìyàbàrà ó wà lọ sí Ìbàdàn o. Ìbàdàn Olúyọ̀lé, Ìbàdàn Mèsì ọgọ̀. Nílé Olúyọ̀lé ọmọ ajẹgbin yọ, ọmọ ajẹgbin jẹ kara, ọmọ àfikara fọ́rí mu. Ìbàdàn ló gún mọ́lá, Ìbàdàn ló ẹ̀fún ṣe tán ní ìwúrà o. Ó rọ̀ yọ Aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Ìbáyìí lọ ọmọ Kútì kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Ó rè Jẹ̀ṣà o. Ọmọ ọwá, ọmọ òbòkun, ọmọ lẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ó wá lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Ó wá rè sẹ́yìn òrò ẹ̀bẹ̀ dímọ̀ kọ. Ìbẹ́yìn lọ́mọ afínjú wọ̀jà wọn àrí gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ọ̀bùn wọ́jà wọn àpàṣẹ ọ̀sẹ̀, ọ̀bùn wọ́jà ní ìrẹ̀rùn afínjú wọlé. Ọmọ ọ̀rẹ́ bí lẹ́rù wá gbẹ̀kọ.